babaláwo lóòótọ́ ó wà bọ̀tí àwọn fèkì ti pọ̀ jù. Oògùn amúnimúyè ni, oògùn gùn lọ́gbọ́rọ̀ ni. Ẹ ṣé olóòtú. Àjogúnbá ni. Ẹ jogúnbá. Àjogúnbá lẹ́dọ̀ bàbá. Mo kí gbogbo ojú tó ń wò mí àti gbogbo etí tó ń gbọ́ mi. Orúkọ tèmi ni Abbey Olóòtú. Èmi lọmọ Àkọ̀ráyè ọmọ Ògúntẹ̀dọ̀dọ̀ ọmọ bóníbọ̀ tún ṣe mà bọ̀ tún ṣe ọmọ bóníbọ̀ bàjẹ́ mà bọ̀ bàjẹ́. Èmi lọmọ arẹ́rìn pàdé ìjà lọ́nà ọmọ akínlójú ogun bí ogun ni mo ṣe wá níran bàbá tó bí mi lọ́mọ. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Bàbá, ẹ dákun ẹ bá ń dárúkọ yín fáwọn aráalé. Ẹ ṣé gan olóòtú. Orúkọ mi ni Èmi Ọ̀nàmẹ́ ọmọ Olóòpó. Ọmọ Olóòpó. Ọmọ Olóòpó. Ọmọ Olóòpó. Bàbá, ìlú wo gan la wà yìí? Ìlú Àjùẹ́ la wà. Àjùẹ́ la wà yìí. Àjùẹ́ la wà. Under kí ni Àjùẹ́ wà? Under state wo? Under Òdùgbò local government. Ondo state. Òdìgbò local government ní Ondo state. Bàbá, mo gbọ́ pé lóògùn ṣé lóòótọ́ ni? Ò ṣé gan olóòtú. Tó bá gbẹ́ pé bẹ́ẹ̀ parọ́, oògùn wà. Oògùn wà. Oògùn wà. Kí ló ń pè lóògùn? Oògùn amúnimúyè ni, oògùn gùn lọ́gbọ́rọ̀ ni. Oògùn wà, ó pé oríṣiríṣi. Oògùn poríṣiríṣi. Ó pé oríṣiríṣi. Bàbá ẹ dákun ẹ láyé mi. Olóòtú ẹ ṣé olóòtú. Ìdí tí mo sọ pé ó pé oríṣiríṣi. Èmi tí ń wò ń bí babaláwo lèmi. Babaláwo. Babaláwo lèmi. Mò ń tọ́jú èèyàn oríṣiríṣi. Àìrọ́mọbí tó bá dẹ́dọ̀ mi, àìrọ́mọbí. Stroke òun ni wọ́n pè ní àrùn rọpárọsẹ̀. Bẹ́ẹ̀ni. Tó bá dẹ́dọ̀ mi, màá ṣe fún wọn, màá dìde. Then ẹni tí iṣẹ́ ò bá ti yá déédé tí ò bá rọ́nà àbáyọ lágbára Ọlọ́run tó bá dẹ́dọ̀ mi, á rọ́nà àbáyọ torí Olúwa ṣiṣẹ́ ìyanu. Bàbá téèyàn bá wá ní oyún ìju ńkọ́? Oyún ìju gbogbo ẹ̀ là ń ṣe. Ẹ ń tọ́jú oyún ìju òun ni wọ́n òyìnbó pè ní fibroid. Bẹ́ẹ̀ni bàbá. Oyún ìju yẹn nǹkan tó máa ń kọ̀ sí ẹ̀. Téèyàn bá ti lóyún, téèyàn lóyún tó bá dà pé oyún dà á láàmú, tí wọ́n bá lè rí ṣe, òun ló máa da oyún ìju tí wọ́n pè yẹn. Oyún ìju yẹn pé oríṣiríṣi, àwọn kà fi ṣe, wọ́n fi ń ṣe èèyàn. Oyún ìju yẹn tí wọ́n bá fi ń ṣe èèyàn, ẹ̀jẹ̀ ló máa gbà lára onítọ̀hún. Ó máa gba ẹ̀jẹ̀. A máa gba ẹ̀jẹ̀. Tó bá ti rí táìmù ẹ̀, over, máa rí táìmù ẹ̀ jù ẹ̀jẹ̀ máa ń dà ní. Ẹ̀jẹ̀ tó wá ń dà yẹn, a máa jẹ́ kó máa gbẹ. Kò ní rí rest of mind. Then gbogbo wọ̀nyẹn òun ni mò ń tọ́jú ẹ̀. Olúwa ló ń ṣe é, kì í ṣe èmi ló ṣe é. Ó ní àwọn kan wá ń pè, tó bá ti ń pè mí, wọ́n ń pè mí lóríṣiríṣi pé àwo àjẹ́. Èmi náà fẹ́ béèrè, kí nìdí tá fi ń pè yín ní babaláwo àjẹ́? Ó ṣe. Nǹkan tí èèyàn bá máa ń ṣe, òun ni wọ́n fi ń pè èèyàn ní àjẹ́. Ìdí tí wọ́n fi ń pè mí ní babaláwo àjẹ́, awo àjẹ́, Àjùẹ́ lélẹ́yìí. Lóòótọ́ téèyàn bá ti wá sẹ́dọ̀ mi, a rí gbàlà. Nǹkan tó bá wá sẹ́dọ̀ mi, a wá rí gbàlà. Olúwa wá ṣiṣẹ́ ìyanu fún mi. Mi ò ní sáńbọ̀dì o. Nǹkan téèyàn bá máa ń ṣe tó bá ti jẹ́, òun ni sáńbọ̀dì mi. Wọ́n máa sọ fún èèyàn káàkiri ni tí wọ́n bá ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ pé kíní kò máa yé òun. Tó bá jẹ́ pé ẹni tí mo ṣe fún wa ń bẹ̀, á sọ fún pé kó lọ sí ẹ̀dọ̀ babaláwo àjẹ́ l'Àjùẹ́. Kí wọ́n máa bọ̀ lọ́dọ̀ babaláwo àjẹ́. L'Àjùẹ́. Pé tó bá débẹ̀, wàá rọ́nà àbáyọ. Lóòótọ́ tí wọ́n bá dé débí kẹ̀, Olúwa ló ń ṣiṣẹ́ ìyanu o. Á rọ́nà àbáyọ. That's why tí wọ́n bá ti dé, mo lọ sí ẹ̀dọ̀ babaláwo àjẹ́. Mo ṣiṣẹ́ fún èèyàn níjọ́ kan, wọ́n mú mi lájẹ́ ni. Ní bàbá, báwo ló ṣe rí bẹ́ẹ̀? Pé ó dàbí pé èmi ló ṣe Ọlọ́run ló dá àìsàn náà síbẹ̀ tí mo dè ṣe tó dè kúrò. Mo ní Ọlọ́run ló ń ṣiṣẹ́ Olúwa.
then téèyàn bá ń ṣiṣẹ́ awo má dalẹ̀. Tó bá ti já ewé orúkọ tí ewé ń jẹ́ wàá pe ewé, má dalẹ̀. Tó bá ti dalẹ̀, tó bá ti ń tẹ̀lé ìlànà awo, tó bá ti ń ṣe bí bó ṣe yẹ kó rí, Olúwa máa fàṣẹ sí i. bẹ́ẹ̀ Iṣẹ́ yẹn a máa tẹ̀síwájú. Òun ni wọ́n fi ń pè mí ní babaláwo àjẹ́. bàbá mo rí i nínú èdè yín, mo rí i pé ẹ kì í ṣe ọmọ Yorùbá. Ìlú wo lẹ ti wá? Èmi ọmọ Delta ni, ọmọ Urhobo. Delta. Èmi Urhobo. Urhobo. Then ìyá mi l'Ondo. Màmá yín ní Oǹdó. L'Ondo. Màmá, báwo lẹ ṣe wá di ẹni tó di olóògùn? Ẹ ṣé púpọ̀. Ẹ ṣé olóòtú. Àjogúnbá ni. Ẹ jogúnbá. Àjogúnbá lẹ́dọ̀ bàbá mi. Bàbá mi ògbólógbòó awo pọ́nbélé ni. Nígbà tí mo jáde iléèwé, mo wá lọ s'Ékòó. Nígbà tí mo wá lọ s'Ékòó, bàbá dẹ̀ ti dàgbà. Ó wá ń pè mí pé kí n padà wálé. Mo wá padà wálé. Mo rò pé nǹkan míì ló fẹ́ sọ. Ó wá sọ pé kí n jókòó. Mo wá jókòó. Ó wá sọ pé awo tóun ṣe yìí o, ó yẹ kí ọmọ ẹ̀ kan kó fojú sí. A fẹ́ kẹ́ ẹ jogún rẹ̀ nìyẹn. Kí kó má lọ sọnù ọjọ́ iwájú. Mo tiẹ̀ pé eré àwàdà bí mo ṣe jókòó tì nìyẹn. Tó bá lọ wá ewé, wọ́n pè mí, a jọ lọ. Tá bá wá ewé yẹn, a fi hàn mí, eléyìí ni wọ́n fi ṣe eléyìí, eléyìí ni wọ́n fi ṣe eléyìí, eléyìí ni wọ́n fi ṣe eléyìí. Tá bá lọ wá egbò, eléyìí ni wọ́n fi ṣe eléyìí. Tí irú àìsàn eléyìí bá ti wá, eléyìí ni wọ́n fi ṣe o, eléyìí wọ́n fi ṣe. So àjogúnbá ni. Bàbá, kí wá nìdí tó fi jẹ́ pé ẹ̀yin nìkan ni bàbá pè lájú ọmọ tí bàbá bí? Orí làyànmọ́. Àyànmọ́ olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ni. Then ó wá òṣègùn olóòtú, ó wá yà àwọn ẹ̀gbọ́n àtàbúrò mi lẹ́nu pé èmi nìkan ni ìyá mi bí fún bàbá yẹn tó jẹ́ Oǹdó, ọmọ tó kù lẹ́sìgbò mi. Bọ́tì orí làyànmọ́. Bẹ́ẹ̀ni bàbá. Orí làyànmọ́, ó ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Bàbá, àwọn èèyàn ò ní gbàgbọ́ nínú ìṣẹ̀ṣe mọ́ látàrí pé babaláwo fèkì ti pọ̀ jù. Bàbá, báwo gan la ṣe fẹ́ mọ babaláwo lóòótọ́? Babaláwo lóòótọ́ ó wà, bọ̀tì àwọn fèkì ti pọ̀ jù. Bẹ́ẹ̀ni bàbá. Ìdí nìyẹn tá fi dá pàdé lẹ̀. Ìpàdé tá a dálẹ̀ ká lè mọ àwọn lóòótọ́, mọ àwọn ní onírọ́. Then lóòótọ́ àwọn kan tí wọ́n bá ti wá nǹkan tí wọ́n máa jẹ tí wọ́n bá rí, wọ́n lọ já ewé já egbò, wọ́n ní wọ́n ṣoògùn. Nǹkan tí wọ́n máa jẹ òun ni wọ́n wá. Àwo lóòótọ́ ìṣòro ìmọ̀. Lọ́nà wo bàbá? Ó dáa. Téèyàn bá wá sí ẹ̀dọ̀ àwo lóòótọ́ tó bá ṣiṣẹ́ fún, tó bá jẹ́, ẹni tó wá yẹn mọ̀ pé ó jẹ́. Òun la máa lọ tá lọ sọ fún ẹlòmíì. Bẹ́ẹ̀ni bàbá. Pé ẹ wá o, ẹ lọ síbi báyìí báyìí, wàá rí ìwòsàn bẹ́ẹ̀. Bọ́tì tó bá jẹ́ pé onírọ́ tó bá lọ sí babaláwo onírọ́ tó bá ṣe ìkà fún ẹ tí ó bá jẹ́, ṣé ó tún lè padà lọ síbẹ̀ ni? Rárá bàbá. So ìdí nìyẹn wọ́n fi mọ̀ pé babaláwo tọ́ àti onírọ́ wà. Bàbá, ṣé lóòótọ́ ni àwọn kan wà tí wọ́n ń pera wọn lájẹ̀ẹ́? Àwọn kan wà tí wọ́n ń pera wọn lájẹ̀ẹ́. Àwọn ìyá mi Òṣogbo Mafia, olókìkí òru. Àwọn ìyá mi mo fi yọ̀ yìí o.
mo ṣì bá ọ. ìbà wọn. Àjẹ́ ò dédé jà bọ̀tí àwọn kan wà tí wọ́n pera wọn lájẹ́. Bàbá, tẹ́ ẹ bá dáwọ́ léṣẹ́ nísìn, tírú àwọn bẹ́ẹ̀ bá wá sọ́dọ̀ yín wípé kẹ́ ẹ má dáwọ́ léṣẹ́, bàbá ṣé ẹ lè ṣe é? Ṣé ẹ lè fi àyà gbàǹgbà ṣe é? Ó ṣe gan olóòtú, a lè ṣe pẹ̀lú òótọ́. Ìdí tí mo sọ pé a lè ṣe pẹ̀lú òótọ́, bí wọ́n bá gbéṣẹ́ wá sẹ́dọ̀ mi báyìí, màá máa béèrè àtọ́nà sí ìka tí àwọn èèyàn máa gbà, màá fún wọn. Wọ́n wá fi ẹni yẹn lẹ̀ fún mi. Tó kà jẹ́ pé omi tí mo fi gbàdúrà fún ẹni yẹn, ara á yá, á gbádùn. Bàbá, tá a bá ní ká wò ó ti tó bí ọdún mélòó tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ tẹ́ ń ṣe? Ọjọ́ ti gò díẹ̀. Bàbá ẹ dákun ẹ bá wa fojú wò. Ọjọ́ ti gò díẹ̀. A ti máa lọ sí 40 years. 40 years. Ó jìnnà bàbá. Bàbá tá a bá ní ká wò ó, oríṣiríṣi nǹkan làwọn èèyàn fi ń jẹṣẹ́ wò. A ráwọn tó jẹ́ pé wọ́n ń lo ọ̀kìn, a ráwọn tó ń tẹ iyanrìn, a sì ráwọn tó ń rẹ́lì ìdínlógún. Bàbá kí lẹ̀yin ń lò? Ẹ ṣé gan olóòtú. Wàá dàgbà, wàá dàrúgbó. Àṣẹ bàbá. Ó dè ní mọ̀ṣì. Àṣẹ bàbá. Òkè lẹyẹ fọhùn, wàá máa ga sókè. Àṣẹ bàbá. Ìrìn àjò ọ̀run nígbà ayé nù o. Àṣẹ bàbá. Lóòótọ́ oríṣiríṣi ifá ló wà. Àwọn kan tẹ iyanrìn. Bẹ́ẹ̀ni. Àwọn kan lo ẹyẹ wó. Bẹ́ẹ̀ni bàbá. Àwọn kan lo Ọ̀rúnmìlà. Bẹ́ẹ̀ni. Bọ́ ti tèmi tí mò ń ṣe, obì ni mò ń dà. Obì lẹ̀ ń dà bàbá. Bẹ́ẹ̀ni, obì ni mò ń dà. Bàbá, ládùúrú àwọn nǹkan tá a kà sílẹ̀ yìí, kí ló wá dé tó jẹ́ pé obì lẹ̀yin ń lò? O mọ̀ pé ìkan tí wọ́n bá fi kọ́ọ̀yàn àti àjogúnbá, o lè kẹ̀yìn sí. Tútọ́ ọ̀rọ̀. O lè kọ̀yìn sí. Ìkan tí n bá ti dàgbà bá lọ́wọ́ èèyàn mi, ọwọ́ bàbá mi, ó ní màá ṣe. Kì í ṣe pé mi ò gbọ́ fàmí o, tí wọ́n bá kí fàmí o, mi ò gbọ́ bọ̀tì. Ìkan tí èèyàn bá ti máa ṣe, ìmọ̀lẹ̀ tó bá mọ̀ pé mojú ẹ̀ ló ń bọ́. Mi ò lè wá bọ ọmọlẹ̀ onímọ̀lẹ̀ kí n fi tèmi sílẹ̀. Tèmi tí mojú ẹ̀ yẹn ò ní máa bọ̀. Ìdí nìyẹn tí mo fi gbájúmọ́ ìkan tí bàbá mi fi dá mi lọ́lá, tí mo fi dá obì. Kí náà ń pè ní Bàbájì? Olóko ni. Bàbájì olóko. Then Bàbájì yẹn ni bàbá mi bọ̀. Nígbà tó bá wá bọ́ tó ń ṣe, afẹ́fẹ́ ló fi ń rìn o. Iṣẹ́ kí lòun ṣe? Iṣẹ́ àwo náà ni. Bàbájì ló léwé àtegbò lóko. Bàbájì òun ló léwé àtegbò. Tí wọ́n bá gbéyàn wá sẹ́dọ̀ ẹ̀ tí Bàbájì bá dàrẹ́tì pé já ewé báyìí, tó bá fi ṣiṣẹ́ fún àṣìṣe o. Bàbájì lóko. Then àwọn ló ní oko torútorú, tọ̀súntọ̀sún. Oríṣiríṣi àwo ló wà, oríṣiríṣi ìmọ̀lẹ̀ ló wà. Then a tún wá ń fi olókun asọ̀rọ̀ dà òjì fìlìkà lólódò bí òṣùmá ayé ọmọ ọgbọ́n lọ́jọ́ ìṣòro. Mo tún bọ̀ náà. Tá bá wá nǹkan tó jáde látomi wá pé ká ṣe fún yàn, mo tún ṣe yẹn náà torí mo ní olókun asọ̀rọ̀ dà yẹn. Torí ẹ̀ lẹ ṣe ń lo olókun. Bẹ́ẹ̀ni. Bàbá, bẹ́ẹ̀ ṣe wá ní agbára tó yìí láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ wá rí àwọn àdojúkọ kankan tó jẹ́ pé ẹ fẹ́ dáwọ́ léṣẹ́ wọn wá ní ẹ má ṣe? Ó pọ̀, ó pọ̀. Táwo tó bá fẹ́ ṣiṣẹ́, àwọn lítọ̀ ọ̀hún wọ́n lè wá pé iṣẹ́ tí wọ́n fẹ́ gbé wá o máa ṣe o. Wàá béèrè kí ló ṣẹlẹ̀, kí ló dé. Tẹ́ bá jọ sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ lórí àdéhùn. Tó bá dé fún wọn tó bá ń kọ̀, oríṣiríṣi àjẹ́ ló wà o. Oríṣiríṣi àjẹ́ ló wà. Oríṣiríṣi àjẹ́ ló wà.
àwọn ìyá mi ò fi ìròyìn yín o, mo fi ìròyìn yín o, ìbá wọn o. Àwọn àjẹká wà tí wọ́n bá ti ṣe èèyàn, tí wọ́n bá sọ pé Táíwò tó bá bẹ̀ wọ́n pé tó bá pè wọ́n tó bá bẹ̀ wọ́n pé àwọn ìyá mi o, báyìí o, ẹni báyìí o, ó wá o, pé òun fẹ́ ṣe báyìí o, tí wọ́n bá bẹ̀ wọ́n, wọ́n máa gbọ́, wọ́n máa gbà, ìkà tó bá fún wọn, wọ́n á gbà. Bọ́tí àwọn kan wà tí wọ́n tàbẹ̀ wọn látẹ̀ní, ìkà tí wọ́n sùn yẹn ni wọ́n sùn, irú wọn yẹn ni ìmọ̀lẹ̀ máa ń pa. Irú àwọn ìyẹn ni ìmọ̀lẹ̀ máa ń pa. Bẹ́ẹ̀ni, wọ́n bẹ̀ mí, mi ò gbọ́, ìmọ̀lẹ̀ wa ń pa wọn yẹn. Wẹ́sà láì fàrọ̀gùn, ẹ máa sọ̀rọ̀ yìí lọ. Bàbá, nípa ìmọ̀lẹ̀, òòṣà ìmọ̀lẹ̀ yìí mo gbọ́ pé ẹni tó bá ṣèkà ni máa ń pa. Ṣẹ́yìn náà ní ìmọ̀lẹ̀? Mi ò ní ìmọ̀lẹ̀, bọ̀ tí mo ní olóko àti bàbá jí. Ẹni tó bá ṣèkà ni ìmọ̀lẹ̀ ń pa. Bàbá, tídì èèyàn bá yọ ṣe máa ń tọ́jú ẹ̀? Dáadáa, à ń tọ́jú yẹn lágbára lọ. Wọ́n á tún máa sọ pé àwọn kan yọ òwú lójú, ojú wọn ìrìnà dáadáa pé yóò funfun. Ó ṣe gan lóòtú, wọ́n gbèyàn kan wá sẹ́dọ̀ mi, wọ́n gbójú méjì lọ ìyẹn lójú ẹ̀. Wọ́n gba ojú méjì lọ́wọ́ rẹ̀. Wọ́n gba ojú méjì lọ́wọ́ rẹ̀. Ó kà lajúlẹ̀ ní kò lẹ́jọ́. Ó ń funfun, ojú yẹn funfun bí ọjọ́ ni. Dúdú tó wà nù ẹ̀ ti kúrò. Mo wá pe Olúwa, mo wá pe bàbá mi àwò, mo wá pe olóko Asọ̀rọ̀dáyọ̀, mo pe olóògbó bàbá jí mi, mo pe wọn. Ẹ dákun o, ẹ wá bá mi dán lọ́wọ́ léṣe o. Mo pe àwọn ìyá mi lókìkí o, mo pe wọn. Mo ṣáà ṣiṣẹ́ yẹn, ojú yẹn ṣáà padà sípò. Ojú náà padà sípò bàbá? Padà sípò. Ọkùnrin wá fò sókè, praise the Lord. Ó ní Ọlọ́run dáyìn, ó ní àjẹ́ ni, àwọ̀ àjẹ́ lóòótọ́ ni. Iṣẹ́ tí èèyàn ṣe, òun ló fi mú yàn lájẹ́ o. Iṣẹ́ tí èèyàn bá ṣe, òní mú yàn lájẹ́. Tó bá jẹ́, ni wọ́n fi pè àwọ̀ àjẹ́. Bàbá, ẹ bá náwó sí kámẹ́rà kí ẹ bá sọ fún àwọn ọmọ aráyé pé kí wọ́n padà sídìí ìṣẹ̀ṣe. Mo kí gbogbo ilé o, mo kí gbogbo ọmọ Nàìjíríà o. Ìṣẹ̀ṣe ó dáa lọ́pọ̀lọpọ̀. Àdáyébá, ìṣẹ̀ṣe àdáyébá ó dáa lọ́pọ̀lọpọ̀. A ò lè sọwọ́ ìṣẹ̀ṣe sẹ́yìn o, torí ẹni tó bá ṣìṣẹ̀ṣe a máa yẹ ni. Èmi mo ṣe ìṣẹ̀ṣe báyìí o, ó lè yẹ mí o, ọlọ́jẹ̀ kó yẹ gbogbo wa. Ẹ bá mi ṣe ìṣẹ̀ṣe, ẹ bá mi ṣọwọ́ sí i. Ká ẹ máa gbé àṣà Olúwa, àṣà ìṣẹ̀ṣe lárugẹ lókèlókè la máa lọ. Bàbá, mo wá fẹ́ kẹ́ bá mi gbà wọ́n tó jẹ́ pé wọn ò nígbàgbọ́ nínú ìṣẹ̀ṣe, mo fẹ́ kẹ́ bá mi gbà wọ́n lámọ̀ràn. Ẹ ṣé gan olóòtú. Àwọn tí ò ní gbàgbọ́ nínú ìṣẹ̀ṣe, mo rọ̀ yín, ẹ padà sí ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe lágbára, ó lágbára fún ọmọ yẹn. Mo rọ̀ yín, mo bẹ̀ yín, ẹ padà sí ìṣẹ̀ṣe. Ká máa jọ ṣe gbé ìṣẹ̀ṣe lárugẹ. Àṣà Nàìjíríà èèyàn ti fi kàṣà gbé lárugẹ. Ẹ ṣé bàbá. Bàbá, mo wá fẹ́ kẹ́ bá mi ṣàdúrà fún gbogbo àwọn ọmọ Nàìjíríà àtàwọn tó wà lókè òkun tó ń fi sí gbọ́ wa báyìí tí wọ́n dẹ̀ sí ń wò wá. Bẹ́ẹ̀ kẹ́ bá mi ṣàdúrà fún wọn ní ohùn awo. Mo kí gbogbo àwọn ọmọ Nàìjíríà o. Àwọn Nàìjíríà náà kì í bàbá. Mo kí gbogbo àwọn ọmọ ìlú òyìnbó tí mo ṣiṣẹ́ fún gan tó wà lọ́hùn. Mo kí gbogbo yín àti tí ò tí wá sọ́dọ̀ mi àti tó ti wá sọ́dọ̀ mi. Nàìjíríà òkè kú o, mo kí gbogbo yín. Àwọn náà kì í Mo bàbá. kí gbogbo yín pátápátá, mo kí gbogbo yín. Kò sójú tó má tètè tà máa gbọ̀rẹ́ o, ẹ máa rí tiwọn gbà o. Àṣẹ. Omi èèyàn ìrèké, owó ò ní wọ́n yín. Àṣẹ bàbá. Olóko Asọ̀rọ̀dáyọ̀ kò gbẹ àìrídìí máa lòkun, ayé ò ní rídìí yín o. Àṣẹ bàbá. Olóko ò kì í gbẹ. Ibi ìrókò jókòó síbi ẹ̀rí ayé àwọn àkàbọ̀. Ẹ máa rí ṣe, Àṣẹ. ẹ máa rí jẹ, Àṣẹ. ẹ máa rí ná, ẹ Àṣẹ. máa rí lùgbà yín. Àṣẹ bàbá. Dáadáa owó ò ní dá yín o. Àṣẹ bàbá. Ẹ máa tọ̀tà ẹ mọ́lẹ̀ ni. Àṣẹ bàbá. Òkè òkè lẹ́yẹ fọ̀. Gbogbo ẹ̀ta yín tó bá sọ pé wọ́n ṣe tí òun mọ ní dẹ̀ lẹ́yìn ẹ̀, wọ́n máa lé kàwọn ta ni. Àṣẹ bàbá. Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà,
tí mò ń gbàdúrà fún ẹ báyìí a máa lékè ọ̀tá ẹ̀. àṣẹ bàbá. àwọn tí ò rọ́mọ bí, àwọn tó ń fowó, àwọn tó ń fẹ́ ajé, àwọn tó ń wá owó ìsíwájú, àwọn tí wọ́n ti bá ti blọọkù ilé ayé wọn, Ọlọ́run jẹ́ kó nà sí fún wọn. àṣẹ bàbá. kó là sí fún wọn. àṣẹ bàbá.